ẹ kú àsìkò yìí ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ ń gbé ìlú Ọ̀yọ́, ẹ̀yin tí ẹ̀ ń gbé ní òkèèrè, ẹ kú kalẹ̀. Ní òní à ń pè yín, a dẹ̀ fẹ́ kí ẹ bá a sowọ́pọ̀ ní orí bí a ṣe ń múra fún ètò Yoruba Cultural Festival. Yoruba Cultural Festival ní Ọ̀yọ́ Aláàfin tí ó máa ṣẹlẹ̀ ní Durbar Stadium 21 to 27th of December. Ìyẹn jẹ́ ọjọ́ kọkànlélógún títí di ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kejìlá èyí tí à ń wò yìí. A fẹ́ kí ẹ wá bá wa kí a jọ ṣe. Tó bá jẹ́ pé ọjà lẹ fẹ́ tà, tẹ́ bá dẹ̀ fẹ́ rajà, àwọn tí yóò pàtà ọdún tí wọ́n ní nǹkan kan mìíràn ní ibi tí à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ rí bẹ́ẹ̀. Ẹ rí àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀, ìṣẹ̀ǹbáyé, ẹ rí àwọn aṣọ, ẹ rí àwọn iṣẹ́ onírúurú èyí tí wọ́n mọ̀ wá fún nílẹ̀ káàárọ̀ oòjíire. Yorùbá dùn, Yorùbá lẹ́wà, Yorùbá rẹwà. Nílẹ̀ káàárọ̀ oòjíire wa, Yorùbá wa ó pín sí ọ̀rọ̀ kan nílẹ̀ káàárọ̀ oòjíire, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀. Ohun tó dẹ̀ pọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire fún gbogbo àgbáyé tó jẹ́ wípé lónìí wọ́n ń lù káàkiri. Wọ́n sọ pé ká sọ̀rọ̀ ká fa kò mú òkun yọ. Ara ọ̀rọ̀ ni ká fi ọwọ́ sọ̀rọ̀, ká fi ẹnu sọ̀rọ̀, ká fi ojú sọ̀rọ̀. Lónìí wọ́n ń pe àwọn kinní kan ní kóòdù. Kóòdù tọ́pọ̀lọpọ̀ náà even tó fi kan àwọn ológun. Ilẹ̀ Yorùbá la ti ń pàrokò. Ilẹ̀ Yorùbá la ti ń fẹnu. Ilẹ̀ Yorùbá la dẹ̀ ti ń sọ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀. Wọ́n sọ nǹkan pa idioms, proverbs, òwe. Ká ilẹ̀ wa nílé ilẹ̀ káàárọ̀ oòjíire, a ní tó pọ̀, àwa máa pòwe. Òwe jẹ́ nǹkan tí wọ́n ní òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Nílẹ̀ káàárọ̀ oòjíire àìkọ́ àsọ̀rọ̀ kàṣàgbà. Tí a bá sọ̀rọ̀, a máa fi ohun tó tọ́hun àbí ohun tó jọun. Yorùbá ní epo ẹ̀pà ó jọ pọ̀ sí ẹ̀lérí, bí ajé bọ́nọ́kú ṣe jọ pọ̀ sí alábàáhùn. Ẹni tí ò bá mọ̀ wá kò lè gbọ́ ọ̀dọ̀ wa. Wọ́n ní agbọ́n tí lọ́rin wí, agbọ́n tí tápà wí, agbọ́n tí núpé wí, kò sẹ́ni tó gbọ́n tààrọ̀ Ọ̀yọ́ ń sọ. Ọ̀yọ́ wa ló lédè, àwa la làṣà, àwa la níṣe, ẹ jẹ́ a jọ gbéga. Ẹyẹ iwájú ni ìlú Ọ̀yọ́.